ẹ̀yin tèmi ìkéde pàtàkì tó jẹ́ pé ẹ sanwó fún òun lẹ fẹ́ gbọ́ yìí fún ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ muslim àbí muslim gangan ni yín tó jẹ́ pé ẹ ní girlfriend ẹ ní ìyàwó àfẹ́sọ́nà àbẹ́ tí wá níyàwó tẹ́ ẹ tí so yìgì tẹ́ ẹ tí ṣe nǹkan tó yẹ pé kẹ́ ṣe lórí ẹ̀ ẹ tètè lọ ṣe o. àwẹ̀ tí ń bọ̀ o. mo dáràn bó ti jẹ gbèsè. Ramadan tí ń bọ̀ o. ló bá di wípé girlfriend yín àbí ìyàwó tẹ́ gbé sílé ó ń dáná fún yín jẹ ẹ láwẹ̀ o ẹ kàn ń febi ń pa inú ni. God have mercy upon us. ẹ ń febi ń pa inú ni 101 yín lẹ ṣì ń jẹ o. Èdè smoke Igbo. tàbí 001 lẹ ti ń jẹ o.